Ọmọlọ́lá o ọmọ lọ́jọ́ ìbí ó jíire bí o bó bá wẹ̀ mọ́ kó jíire lóko lé bó bá wá fèrè bòjò kó jíire nísàárẹ̀ bí n bá ti jíire àbùsébùsé tèwé tàgbà ní pé wòlíì tẹ̀rù tọmọ wọn a sì jó gángan àwọn àgbààgbà yọ mọ́sù ṣẹ̀ṣẹ̀ èmi àrìnpédé kankan kan bí èjì ìyálẹ̀ ta àrìnpé o èmi màmá kú ọdún ewu kádùn o èyí ò ní já ṣe mọ fún mi láṣẹ Èdùmàrè yíyẹ ní yẹyẹlé kó yẹ mí kalẹ̀ rírọ̀ ní ràdàbà lọ́rùn kára ó tù mí pẹ̀sẹ̀ èégbín ni mí ọ̀gá nínú ẹlẹ́wà tó mà ráadá òdídẹrẹ́ ẹyẹ òkun ló lóhùn oyin àkàlàmàgbò ẹyẹ ọ̀sà ló lóhùn iyọ̀ o nínú gbogbo ẹranko ẹlẹ́sẹ̀ tí ń rìn inú igbó ọ̀gá lẹ́tún jẹ́ ọ̀gá lọmọlọ́lá rìn pé àdí ọmọ dára ó dẹjọ́ ọmọ wọn nílé arówó rẹ̀kì àpèdè lójú elédè kó tún fi méde jẹ akọrin bí ẹni láyìn àpèdè bí ẹni gbé ládùúgbò ìmọ̀síkùn àsọ̀rọ̀ ànádìbá mìíràn kójúmọ́ tó mọ́ orin ń bẹ lágbárí èdè ń bẹ lẹ́nu tó ní tẹ̀fẹ́ tìjìlẹ̀ èdè ń bẹ lọ́dọ̀ ikùn mi orin ò jẹ́ ń sùn mo sùn tóun ò tún yé jẹnu wújẹ́wújẹ́ tó mo dé mo fẹ́ fọ́ orin pojomborin mo fẹ́ fohùn dídùn kéde ọjọ́ ìbí mi àní mo fẹ́ fohùn dídùn ránṣẹ́ sẹ́ni tí ó mọ̀ mí kó lè gbóhùn mi lọ́nà tó pọ̀ jaburata torí gbogbo ọjọ́ kẹta oṣù kejì ló ń kígbe mi tantantan ọmọ Àdìsá o ọmọ Olúfọ́n ni mí yéé nìrí ọmọ ẹyẹ tí dádé orí igi èmi lọmọ ládé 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 Aláàfin ò ládé inú adé òròlú láti gbà fàlàáfin nígbà tí baba ńlá kú baba wa ò rọ́mọ bí lọ́jọ́ ọjọ́ sí ebi igi ẹ̀fọn náà fi kí olú fáwọn ìyá ńlá wa àwa lọmọ fọ́ òròlú ọmọ Akẹ́láwẹ̀ n ò ní gbàgbé ìlú bàbá tó bí mi lọ́mọ bàbá mi ọmọ Àdìsá bàbá mi Táyélolú bóde ni mí ìrẹ́gbà ni mí ọmọ Òṣòdì ilé délé ṣolú ọmọ apẹ̀rin kárí àyàbá ṣàìkú òjọba lóye mákẹ́ta lọ́nà òsì ọmọ olúlé ń pè lálélú ọ̀yá ọmọ olúbẹ́mubẹ́mu jákín odò níjọ́ inú bígi ní yàálù mi níjọ́ inú bí pàǹtí ètí ìdòlágọ̀ mọ̀ ṣàdági dúró dèbí mejò kájolú ọmọ àdẹ̀sí wọn ràn bí ẹni dáadé bàbá mi lọ́mọ àfẹ̀dí ọkọ̀ tẹ́lẹ̀ fọ́mọ gàmọ̀gà ẹ wò ó ọ̀pọ̀ àrò kágbọ̀n afẹ́fẹ́ ní í gbé lọ bẹ́ẹ̀ ni wọ́n ní sókí báyìí lọ́bẹ̀ oge ẹ máa bá mi kọ́rẹ́ mi olúwa fún mi láyọ̀ ọmọ wọn nílùú Iléṣà ojú òní ọtí láéláé fún ẹni tó bá fẹ́ mọ̀ mí ẹ má fojo pòjó ẹ má fojo pòjó mi ẹ má fìrù pèrù ìrù ní bẹ nídìí ọ̀bọ ìrù la fi ń sebẹ̀ orúkọ mi Lárìnpé bàbá tó bí mi lọ́mọ ní Táyélolú mímí kan ò ní mímì pírí báyìí lólógójì nǹkan ò ní mí ṣe ìgbà ọdún kan ni fún mi bí n bá ṣèyí tán kì í ṣàmọ́dún nínú owó nínú ọlá nínú ọmọ àlékún àlàáfíà.